The father is doing what he considers right. The father is doing what he considers right. Baba to je adari le wa se ohun to to loju re. The mother is doing her own the way he considers it right. Iya na nse tire bi o se wo po to ni oju ara re. The children are doing their own thing their own way too. Awon mo na wa nse ti won ni ona ara won. In particular, papa julo mothers or women, they have hijacked the home. Awon iya tabi obirin ti won wa ninu ile, the wives, iyawo ninu ile, they have hijacked the home. Won wa ti ja ile gba. Hallelujah, somebody. Hallelujah. When the first home was made, nigba ti akoko seda ile akoko, you will see that in Genesis chapter 1 verse 26. A ori yan ninu iwe Genesis ori kini ese ikerindinlogbon. Praise the Lord. Olorun si wi pe je ki a da eniyan ni aworan ara wa gege bi iri wa ki won ki o si ma joba lori eja okun ati lori eye oju orun ati lori eranko ati lori gbogbo ile ati lori ohun gbogbo ti nra ko lori ile. God created man. Olorun se eda eniyan. And he placed him in the Garden of Eden. O si fi won si inu ogba Edeni. He gave him specific instructions. O si fun won ni itoni ati ilakale ti o ye koro. Firstly, he made all the provision there. Lakoko o seto ohun gbogbo ti won nilo nibe. There was code of conduct. O si seto ilana bi won se ma se igbe aye won. There was set of rules and regulations. O si ni awon alakale ati awon ofi ati awon ase ti o fi fun won. To dress. As it tesiwaju. To keep. Lati le pamo. What to eat. Ohun ti won gbodo je. What he should not. Ohun ti won gbodo se. What may even lead to death. Ohun ti o si le yori si iku fun won. All these rules and regulations were set out for him. Gbogbo ofi ati ilana yin na ni o la kale lati odo re si won. By the time we move to Genesis chapter 2. Nigba ti o fide ori Genesis ori keji. Particularly verse 18. Papa julo ni ese ikerin di ikeji di logun. And the Lord God said, it is not good that the man should be alone. I will make him a helpmeet for him. Oluwa Olorun si wi pe ko dara ki okunrin na ki ohun nikan ma gbe. Emi o se oluranlowo ti o dabi re fun. Hallelujah. Amen. Here we saw how God did not want the man to be lonely any longer. Awari ni bi bayi bi Olorun o se fe ki okunrin ki o je o nikan sadaya ninu ogba yen mo. He now gave him a helpmeet. O si fun ni oluranlowo. A helpmeet. Oluranlowo. Somebody to support him. Eni kan lati ma ran lowo lati je amugbalegbe re. Somebody to assist him. Lati ma ran lowo. Somebody to make him complete. Lati je eni kan lati je ki o le pe. But today, what do we have? Sugbon loni kini ohun ti a ni? Most women have taken over the home. Opolopo awon obirin ti ja oko idile gba mo oko won lowo. It is any man that cannot provide for his home. O je okunrin kokunrin ti ko ba le pese fun ile re. He's told you are worse than an infidel. O so pe o san ju o buru ju alaigbagbo lo. The man is to cater for the home. Okunrin ni o gbodo ma se laala bi ile re yo se tesiwaju
carry all the responsibility. O gbọdọ gbe awon ojuse yen ka ori ara re. Some women today, particularly the young ladies. Awon obirin laye ode oni papa julo awon odomobirin. It is that my money, what I earn, is for me. Oja ohun ti mo ni owo mi ti mo ni ti emi nikan ni. But what the man owns is for us. Ohun ti oko mi ni ti gbogbo wa ni. Hallelujah. Hallelujah. This has made the home difficult for the man. Ele wa je ki ile yen soro fun okunrin. There is much pressure on the man in the home today. Awon ohun agbara wa wa lori okunrin yen ju bo se ye lo. He has heavy responsibility to carry. O wa ni awon ojuse ti o ni agbara lati gbe. To the extent that some young men are even afraid to marry these days. Titi to fi di pe awon odomokunrin eru wa n ba won lati laya ni ile aye ode oni. The young woman or lady that wants to marry. Awon okunrin ti obirin ti okunrin fe fe. Will size up the man. Will size up the man, young man. Awon ko gbe okunrin yen ton fe fe yen ye wo na. Are you able to carry my load? Je o ti e ni ore ofe abi oni agbara lati reru mi. Can you meet up? Je o ti le kun ojo osuwon fun mi gan. That is when it's assured they can go for the man. Ton ba wa ri pe eleyi le kun ojo osuwon to da won loju won wa lo fe okunrin na. But young men that feel they can't bear this. But awon odo omokunrin ton ri pe eru eleyi ju mi lo. They are postponing the day of marriage. Won wa ma sun ojo igbeyawo si waju. Hallelujah. Hallelujah. If you look at the homes these days. Ta ba wo awon ile ti o wa wa ni aye ode oni. It appears everything is working for the woman. O wa dabi pe ohun gbogbo lo nse dede fun awon obirin. When they have children. Nigba ti won ba ni omo. And the children grows up. Ti omo na si ndagba. He wants to assist the family. To wa fe ma ran idile yen lowo pada. Most of what you will do will be for the woman, for the mother. Opo ohun ti awon omo ya ma se iya won ni won ma toju. When it comes to say you have to travel to go and meet the child to do assistance one way or the other. Lo ba de akoko to se pe oya e lo lu oba lati lo bo mo toju omo. It is the mother they will invite. Iya na ni won fi we pe. When they want to do this, they want to do that. Ti won ba fe se eleyi tabi se tohun. It is the mother they will invite. Iya na ni won pe. You now wonder, where are you, man? Ewo ma ronu pe ha bo ni awo okunrin wa duro si. Hallelujah. Hallelujah. This has started from the Garden of Eden. No. Eleyi ti bere lati inu ogba Edeni. The woman took the responsibility of what the man could have said. Obirin yen wa gbe ojuse ohun to ye ki oko re so o gba se. The serpent was able to deceive him. Ejo yen na de gbiyanjo de ton je. And by this. Nipa eyi. Sin came unto all men. Ese wa wole sinu aye gbogbo eda. And that was how Adam and Eve were driven out of the Garden of Eden. But we thank God for the salvation that Jesus Christ has provided. Praise the Lord. Hallelujah. This was not the original plan the way God made it. Ko nse bi Olorun se seto re ni ibere pepe ni eyi. And that is why in this message idi niyan ninu akori ti a fe gbe yewo yi we want to see where we miss it. A fe wo bi ti a ti kuna ori ofe. Re-examine ourselves ti a ti kuna and put everything right. Ka wa tu ara wa se ki a si da gbogbo pada bo si ipo. God gave rules and regulations. Olorun fi awon ofi ati ilana kale. You are not to behave the way you like.
The home is not to be run the way you think. It is not how you think it is to be done. But it is how does the originator, the creator of it, want us to do it. For ṣugbọn bi eni to ṣẹda ile bi o ṣe fẹ ki a ṣe lo ṣe gbọdọ ṣe. And that is why we will quickly go into the word of God. Idi niyan ta o ṣe ta kankan lo sinu oro Olorun. Which is to guide us. Lati le ṣe atona wa. Which is to direct us. Lati le dari wa. Which is to lead us. Lati le dari wa. Genesis chapter 1, that verse 26. Genesis ori kini. We have seen the creation there. Ati ri iṣẹda bi a ṣe ṣẹda nibe. When we move to Genesis chapter 2, verse 18. Nigbati a de ori Genesis ori keje ese kejidinlogun. We see how the home setup was instituted. A ri bi a ṣe ṣe agbekale eto naa. Shall we read it again? 2:18. 2:18. And the Lord God said, it is not good that the man should be alone. I will make him an helpmeet for him. Oluwa Olorun si wi pe ko dara ki okunrin na ki o onikan ma gbe emi o se oluranlowo ti o dabi re fun. Read on. Go to verse 24. Therefore shall a man leave his father and his mother, and shall cleave unto his wife, and they shall be one flesh. Nítorí náà ni ọkùnrin yóò ṣe máa fi bàbá òun ìyá rẹ̀ sílẹ̀, yóò sì máa fi ara mọ́ aya rẹ̀, wọn ó sì di ara kan. We could see here how the man was to leave his father and mother and cleave to his wife. A ó rí níbí báyìí bí ọkùnrin ṣe gbọ́dọ̀ fi ìyá àti bàbá rẹ̀ sílẹ̀ kí ó sì fà mọ́ aya rẹ̀ kí wọ́n sì di ẹyọ kan. Ephesians 5. Ìwé Efesu orí karùn-ún. From verse 31. Láti ẹsẹ̀ ìkọkànlélọ́gbọ̀n. To 33. Ìkẹtàlélọ́gbọ̀n. Fún ìdí èyí ni obìnrin yóò ti fi bàbá àti ìyá rẹ̀ sílẹ̀, a sì rọ̀ mọ́ ọkọ rẹ̀, àwọn méjì á sì di ẹyọ kan ṣoṣo. Read on. It's a great mystery, but I speak concerning Christ and the church. Nevertheless, let every one of you in particular so love his wife, even as himself, and the wife see that she bear reverence her husband. Nítorí èyí ni ọkùnrin yóò ṣe fi bàbá àti ìyá rẹ̀ sílẹ̀, òun ó sì dàpọ̀ mọ́ aya rẹ̀, àwọn méjèèjì á sì di ara kan, a sì rí àṣírí ńlá ni èyí, ṣùgbọ́n èmi sọ nípa ti Kristi àti ìjọ, ṣùgbọ́n kí olúkúlùkù yín kí ó fẹ́ràn ara aya rẹ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí òun tìka ara rẹ̀, kí aya kí ó sì máa bẹ̀rù ọkọ rẹ̀. Praise the Lord. Hallelujah. This is a mystery. Àwọn ìjìnlẹ̀ ni èyí. Here we have brought a man and a woman together. Níbí báyìí, a ti so ọkùnrin àti obìnrin papọ̀. Today, lónìí, we have the man coming from one culture or the other. A ní ọkùnrin tó ti ẹ̀yà kan wá. And the woman from the other side too. A sì ní obìnrin náà tó ti ẹ̀yà òmíràn wá. Bringing them together as husband and wife to make a home. Mímú wọn papọ̀ gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó láti di ìdílé kan. They can be very incompatible. Wọ́n lè jẹ́ àwọn tí ó bá ara wọn mu. Very incompatible. Wọ́n lè má bá ara wọn mu. They have been brought up in different ways. Torí pé a ti tọ́ wọn dàgbà ní ọ̀nà tí ó yàtọ̀ sí ara wọn. A man or a male will behave like a male. Ọkùnrin á hùwà gẹ́gẹ́ bí ọkùnrin. The lady to the female has been brought up like a female. A sì ti tọ́ obìnrin dàgbà gẹ́gẹ́ bí obìnrin bákan náà. When they are joined together as husband and wife. Nígbà tí a bá wá so wọ́n pọ̀ gẹ́gẹ́ bí ọkọ àti aya. It is the mystery of God that makes them to be one. Àṣírí àti ìjìnlẹ̀ Ọlọ́run nìkan ni ó sọ wọ́n di ọ̀kan.
It requires sacrifice on both sides before they can be won. A wa nilo irubo lati okodoko ati iyawo ki awon mejeji ki won to le di eyokan. They have to give up certain things to be able to make it together. Won nilo lati yonda awon nkankan ki awon mejeji ki won to le jo se aseyori papo. They have to see how that goal should be work through. To make it to be a success. Won nilo lati ijo joko se agbeyewo ona wo la se le se ki le wa yi ka dijo se aseyori po lori re. Certainly God has give their modus operandi, the way they behave. Olorun lo daju daju Olorun ti se alakale ona bi won se ma wuwa bi won se ma se. We could see in Colossians chapter 3 Verse 18. Ese ikeji dilogun. The wives are being told, submit to your husband. Complete submission. Eyin aya, e ma teriba fun awon oko yin. Complete submission to the husband. Iteriba ati fijo wo ara eni patapata fun oko eni. It is not the man that is asking for submission. Ko nse oko lo nbere fun jijo wo ara eni ori re ara eni sile. It is God that is saying that you wife should submit. Olorun ni o so wi pe ki aya ki o teriba fun oko re. Yes, what follows? Gege bi o ti ye ninu Oluwa. Yes, go ahead. The husband too are told, they are mandated to love their husband, to love their wife. Ati so fun awon okunrin ati ti pa lase fun mo pe ki won feran aya won. You are not to be bitter. A so pe a o gbodo koro si won. You are not to be harsh. A o gbodo leje eniyan ti o lera mo won. You are not to be hard. A o gbodo le mo won. You are not to beat them. Ko nse tire lati ma na won. You have to love them. Onilo lati feran won. And it is compare love your wife as Christ loved the church. Ati so keke po gbodo lo o gbodo fore aya re gege bi Christ se feran ijo. Read it for them, madam. Eyin oko e ma feran awon aya yin e ma si se koro si won eyin omo e ma gba ti awon obi yin ni ohun gbogbo nitori eyi dara gidigidi ninu Oluwa eyin baba e ma se mu awon omo yin binu ki won ma ba rewesi. Having put the home together as husband and wife. Gege bi ati se mu idile papo gege bi oko ati aya. The Lord God expanded it further. Olorun wa mu tesiwaju si. By making them to have children. Lati je ki won le ni omo. Procreation follows. Procreation ibimo. Okay, omo bere they begin to progress and multiply. Parenting, taking care of the children comes in. Titoju omo ati sise amojuto omo wa wole wa. These are heavy responsibilities for both husband and wife. Eyi wa je ojuse ti o ni agbara fun oko ati iyawo. Particularly the mother. Papa julo iya. He has to carry the baby in the womb for 9 months. O nilo lati gbe omo na si inu re fun osu mesan. He has to nurse the baby. Ati lati ma se itoju re. Sit, nurture him or her. Lati ma to boyo okunrin ni tabi obirin ni. See to her upkeep. Alati ma wo titi ti o fi ma dagba lati ma pese ohun ti o ni fun ti o ni lo fun. And the father will have to provide the needs the way with her. And okunrin gbodo ma pese fun awon mejeji. The responsibility of taking care of the children. Ojuse titoju omo na. It's for both husband and wife. O wa fun ati oko ati aya.
Proverbs 22 verse 6. Iwe owe ori ikejilelogun ese ikefa. Proverbs 22 verse 6. Owe ori ikejilelogun. Father and mother should train up the child the way he should go. So that when he's old, he won't depart of it. To omode ni ona ti yo to nigba ti o si dagba tan ki yo kuro ni inu re. It is the responsibility of the father and mother to train the child. O je ojuse oko ati aya baba ati iyawo lati to omo. And in the way of the Lord. Ni o papa julo ni ipa Olorun. How will a man that is supposed to be the head, how is he to do it? Okunrin ti o ye ki o ma dari ki o je adari bawo ni o se le se gan. He has to be the priest of the home. O gbodo je alufa inu ile yen. He is the pastor of the house. O na ni alufa inu ile. You can then have the wives asking, why is he supposed to be? Awon bi le ma so pe bawo ni o se je. Why is he the only one to head? Bawo ni o se le je onikan na ni o ma je ori. Why can't we share it? Ba kilo de ta fi le pin dogba dogba. Every home, every family needs a head. Gbogbo ile, gbogbo idile o nilo adari. When you are passing blame, when you are passing blame, it gets to where it will stop. Ta ba n da eniyan ni ebi, o ni bi kan ta de ta ti duro. In the home, ninu ile, it is the husband that's the head, that's where it will stop. O ma duro lori oko. If a home is to be run efficiently and effectively, ti o ba ta ba fe se aisakoso ile gege le ona to ye ati ti o ye koro, there must be recognition of the head. Agbodo se idanimo olori. The fact that the husband is the head, bo ti se le je wi pe oko ni olori looto, it does not mean he's less important. Ko tumo si wi pe aya na ko ni iwulo tabi ko se pataki. It does not mean God does not recognize wives. Ko tumo si pe Olorun ko bola tabi se idanimo fun obirin tabi aya. It does not mean that they are not equally important. Ko tumo si pe won o jijo se pataki bakan na. There is only that they have different roles to play. O kan wa je wi pe won ni ojuse ototo lati se ati ipa ototo lati ko. Wives are not inferior to men. Ko se wi pe obirin won wulo gege bi okunrin. They are not less important. Ko se pe won o se pataki gege bi okunrin. They are not less responsible. Ko se pe won o ni ojuse gege bi okunrin. It is only a foolish man that will reject the advice of his wife. Ope, alai lo yoko la ko imoran aya re sile. Husband and wife should make decisions together as equals. Oko ati yawo gbodo jijo joko lati se ipinu lapapo. They should look up to Christ as the ultimate head of their home. Won gbodo ma wo Christi gege bi adari julo ninu ile won. They are to compare their individual attitudes. Won gbodo ma se agbeyewo ati afiwe iwa ati ise ara won. And do works as they have strength to do it. Compare attitudes of each other and do the work as they have the strength to do it. Won gbodo ma se ise na bi won se ni okun ati agbara lati se si. In some area, they have to share it. Ni awon abala kan won nilo lati pin. But in the long run, sugbon ni abe ase n ba irin ajo na lo, the greater responsibility is to the leadership. Ojuse ti o tobi julo o wa fun olori ati adari ile na. And that is the man. Eyi si je oko ninu ile. Home leadership is not as you think right. Ma se adari gege bi o se ro pe o to ni oju ara re. But it's how the creator want it. Sugbon se gege bi eni to seda ile se fe. Christ that has set the model.
Olorun to ti se agbekale to ti ti yanana re has shown it to be a relationship of servant leader. Servant leader. O si fi o kan fi se olori awon iranse. Jesus said, if you know the rulers of the Gentiles. Jesus so pe to ba ma awon adari awon alaigbagbo. They exercise authority over them. Ni arin ara won won se imulo ohun ti a npe ni ase ati agbara ni arin ara won. But I say, whosoever wants to be first among you. Emi wa so wipe enikeni ti o ba fe je adari ninu yin. Let him be your servant. O gbodo kokko se omo iranse. Whosoever will be great among you. Ṣugbọn Jesu pe won sodo re o si wi pe eyin mo pe awon oba keferi a ma lo agbara lori won ati awon eni nla ninu won a ma fi ola teri won ba ṣugbọn ki yo ri be laarin yin ṣugbọn enikeni to ba fe po ninu yin e je ki o se iranse ati enikeni to ba fe se olori ninu yin je ki o ma se omo odo yin. Unless the Lord builds the home, the labor in vain that build it. Ti Olorun ko ba ko ile awon ti nko nse lasan ni. Unless the Lord guides the city. Unless the Lord guides the city. Afi ti Olorun ba nso ilu. The watchman keeps watch. Awon oluso won nse lasan ni. Psalm 127 verse 1. Orin Dafidi ori ikan taldila ogo Psalm 127 verse 1. Psalm. This is very important. Yes. Except the Lord build the house, they labor in vain that build it. Except the Lord keep the city, the watchman walketh forth in vain. The man that wants to lead the home. Okunrin ti o ba fe dari ile must ensure his spiritually balanced. O mo gbodo ri daju pe oun duro dede ninu emi. He must accept Jesus Christ as his Lord and Savior. O gbodo gba Jesu Kristi gege bi Oluwa ati Olugbala re. He must be attuned to his family needs and concerned for his spiritual welfare. O gbodo se ati ko o gbodo se amojuto ohun ti awon ile re nilo ati eto imayederun idile re. The man who wants to lead the home. Okunrin ti o ba fe dari ile re. Must be ready to help his wife and children grow in their relationship with God. O gbodo setan lati ran aya ati awon omo re lowo lati dagba ninu ibasepo won pelu Olorun. The man who wants to lead the home. Okunrin ti o ba fe dari ile re. Must provide physical support. O gbodo pese iranlowo ojukoroju ti afojuri. Grace and encouragement. O gbodo ma se awon imuri koriya for his family. Fun ile re. He must be ready to protect them. O gbodo setan lati dabobo won. He must be willing to help and defend his family members. O gbodo setan lati ran won lowo ati lati dabobo won lowo ewu. In hard times and nigba, even in good times. Nigba ti o le ati gba ti o le ti o derun. In season and out of season. Nigba ti o dara ati gba ti o dara. He should be ready to lay down his life. O gbodo se God has entrusted to his care. O gbodo setan lati fi emi re lele fun ohun ti Olorun ti fi si ikawo re. The man of the house must have a strong connection with his heavenly father. Okunrin ile gbodo ni ibasepo tabi isopo to ni agbara pelu baba wa ti nbe ni orun. He must find happiness in Christ first.
O gbọdọ ni inu didun ninu Kristi ni akoko. He can only lead effectively if he maintains that intimate relationship with God. O ma je adari ti o ye ti o si je ojuse re nigba ti o ba ni ibasepo ti o dara pelu Olorun. The leader of the home adari ile must be proactive. O gbọdọ je eni ti o ti se saju. He must spot potential challenges to his family, wife and children. O gbọdọ deni tin da ojuko awon ewu to le fe dojuko ile ati aya ti omo re. And he must try to get workable solution to their problems. O si gbọdọ ma ni awon ona abayo fun awon isoro ti o ba ndojuko ile re. He must be a man of integrity. O gbọdọ je eni to ni oruko rere. He must be the one that the family member will consider as being good and the best person around. O gbọdọ je eni ti awon ara ile re ma wo bi eni rere ati eni ti o dara ju ni ajika. Every day the man of the house must see the face of God first before seeing the face of men. Ni ojo ojumo adari ile tabi okunrin le gbọdọ ma wa oju Olorun ki o to wa oju eniyan. He must rise early and call up to unto God. O gbọdọ ji ni kutukutu owuro ki o si ke pe Oluwa. He must ask for wisdom to be able to serve the wife and the children on their own way of life. O gbọdọ bere fun ogbon Olorun lati le se iranlowo fun oko afun aya ati awon omo re ni ona ti won fe to ni aye. There are precautions the man of the house has to take. Awon ikiyesi kan gba ti okunrin yen gbọdọ ṣakiyesi re. The number one, he must hold in place. Ohun akoko to gbọdọ ṣe akiyesi. He must give priority to prayer. O gbọdọ fi adura ṣe ohun akoko to pon dandan. Prayer to safeguard his own heart. Adura lati ṣe abo lori okan ati emi ara re. It is when you are sure of yourself that you can save others. O ti gba ti o ba dara re loju pe wo funra re ti da eni igbala ki o to le gba elomiran la. You must ensure you have regular communion with God. O gbọdọ ri daju wipe oun ni ibasepo ati ibasoropo lore kore pelu Olorun. Though you are the leader of the home. Awon ti won je adari ile. Do you know you are not the standard? Though you are the leader of the home. Bo ti le se je pe adari ile ni o looto. You are not the standard. O ti de ipele ti o ye ko de. You are not the standard of God. Oh, ti ni ipele Olorun. You are called to help your wife to conform to God. A pe o lati ran iyawo re lowo lati di okan na pelu Olorun. Not to you. Ko nse si iwo. It's not to conform to you. Ko nse lati di okan tabi lati fi okan lati di okan pelu re. But to conform to God. Sugbon lati di okan pelu Olorun. You have to avoid temptations of pride. O nilo lati ma dena gbogbo ti a npe ni idanwo fun igberaga tabi ona miran. You have to avoid self will. O gbodo se dena eto imotara eni nikan. Impatience. O gbodo ni suru. You have to run away from sin. O gbodo ma sa fun ese ni orekori. That are hazardous to leadership. To je ewu pataki fun adari. You have to recognize spiritual battle may be involved. O gbọdọ ṣe mimọ ye koro awọn ohun ija ti emi ti o le ma waye. You have to commit the heart of your wife and them children unto the Lord. O gbọdọ ma jọwọ kan aya ati omo re si owo Olorun ni igbakugba ninu adura re. Seek for God's timing on what you want to do. Ma bere fun akoko lati ṣe ohun kohun lọwọ Olorun. Wait till God moves. Don't force a change at the wrong time. Duro ki Olorun fun o ni imoran pe tesiwaju ki o to tesiwaju ma kan juju ara re lo. A further precaution you have to take. Awon pataki ti a tun gbodo se akiyesi si. You are the one to disciple your wife. Iwo na lo gbodo so aya re di omo leyin. You have to ensure he's fully involved. O gbodo ri daju pe aya re mo nipa gbogbo ohun to nse o si ni owo ninu re. You have to help her
in good work and in love. O si gbọdọ ran lọwọ lati ma se rere. Praise the Lord. Hallelujah. If we look at Ephesians chapter 5 verse 25 to 28. Daba wo iwe Efesu ori karun ese ikarun di logbon si ikeji di logbon. Ẹ̀yin ọkọ, ẹ fẹ́ràn ara yín gẹ́gẹ́ bí Kristi ti fẹ́ràn ìjọ tí ó sì fi ara rẹ̀ fún un, kí òun kí ó lè sọ di mímọ́ lẹ́yìn àti ti fi ọ̀rọ̀ wẹ̀ mọ́ nínú agbada omi, kí òun kí ó lè mú wá sọ́dọ̀ ara rẹ̀ bí ìjọ tí ó ní ògo ní àìní àbàwọ́n tàbí àléébù kan tàbí irú nǹkan báwọ̀nyí, ṣùgbọ́n kí ó lè jẹ́ mímọ́ àti aláìní àbùkù. This is a great demand on the man. Ohun tí ó ṣe pàtàkì tí ó tóbi tí Ọlọ́run bèrè lọ́wọ́ ọkọ ni èyí. You have to love your wife just as Christ loved the church. O gbọ́dọ̀ fẹ́ràn aya rẹ gẹ́gẹ́ bí Kristi ti fẹ́ràn ìjọ. And as he gave himself up for the church as a ransom. Bí ó sì ṣe jọ̀wọ́ ara rẹ̀ tó fi ara rẹ̀ ṣe ìrúbọ fún ìjọ. You too, you must ready to do this. Ìwọ pàápàá gbọ́dọ̀ ṣetán láti ṣe èyí. If your wife is now more spiritually engaged than you. Ti aya re ba je eni ti o duro gbongbon ninu emi juwo lo. Do you still have the responsibility of leadership? Ije o tun ni ojuse adari bi. Your leadership is not tied to your knowledge of the Bible or spiritual engagement. Dije adari re ko nse oye ti agbele olori. Ṣùgbọ́n ọgbọ́n àti òye tí o ní láti kojú àwọn ohun ti ara àti ti ẹ̀mí. It is a responsibility God has given you to do. Ó jẹ́ ojúṣe tí Ọlọ́run ti fún ọ láti ṣe. How do you lead in the home? How do you lead in the home as a man? Báwo ni o ṣe lè dúró nínú ilé gẹ́gẹ́ bí ọkùnrin? I will give 6 points in this area. Àwọn máa fún wa ní kókó mẹ́fà ní abala yìí. Number one, you don't need to set up a pulpit like this in your bedroom. Kò di dandan fún ọ láti gbé pẹpẹ kalẹ̀ ní inú yàrá ibùsùn rẹ. Make your daily Bible study a natural, a way of life for the family. Mú ìgbé ayé jíjíròrò nínú ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ ohun tí ó ti di bárakú fún ilé rẹ. Have a set out period for Bible study, for prayer. Ní àkókò tí ẹ ti yà sọ́tọ̀ fún ṣíṣe àyẹ̀wò nínú ọ̀rọ̀ Ọlọ́run àti gbígba àdúrà papọ̀. Number two is uphold the Bible. Ìkejì, gbé Bíbélì dúró ṣinṣin nínú ilé rẹ. Let Joshua chapter 1 verse 8. Ìwé Joshua, orí ìkíní ẹsẹ̀ ìkẹjọ. Joshua 1 verse 8. Ìwé Joshua rí kíní ẹsẹ̀ ìkẹjọ. This book of the law shall not depart out of thy mouth. Don't let this book, this holy scripture. For thou shalt meditate therein day and night. Day and night. That thou mayest observe to do according to all that is written therein. Let it be the family guide. Let it be the family standard. Ìwé òfin yìí kò gbọ́dọ̀ kúrò ní ẹnu rẹ, ṣùgbọ́n ìwọ ó máa ṣe àṣàrò ní inú rẹ ní ọ̀sán àti ní òru, kí ìwọ kí ó lè kíyèsí àti ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí a kọ sínú rẹ. Nítorí nígbà náà ni ìwọ yóò ṣe ọ̀nà rẹ ní rere, nígbà náà ni yóò sì dára fún ọ. Let you and your wife and children meditate in this book. Jẹ́ kí ìwọ àti aya àti àwọn ọmọ rẹ máa ṣe àṣàrò nínú ìwé yìí. Discuss therein. Ẹ dìjọ máa ṣe àjíròrò sọ nínú rẹ̀. Be guided in all your decision making. Ẹ máa fi jẹ́ kí ọ̀rọ̀ inú ìwé yìí jẹ́ adarí yín nínú gbogbo ìpinnu tí ẹ ó bá ní nínú ilé yín.
It should not even stop at just the Bible. It should not stop at just the Bible. Ko e gbodo fi ibibeli yi sile lati le ma se adari ile yin. Other scriptural books. Awon iwe miran to tu jomo ti oro Olorun. Relevant books, devotional manuals. Awon iwe ti o ba akosile Olorun oro Olorun mu ti a tu ti se atupale oro Olorun si inu re. Ensure you read and discuss them with your wife and children. E tu ma ka ohun na ki oro yin ki o ma se duro lori bibeli nikan. E ma se agbeyewo laarin re ninu eyin ati awon omo yin. Number 3 is show leadership in the home by getting your family actively engaged in your local church. Iketa se afihan adari ninu ile re nipa fifi ara re ati awon omo re si ipo ti won yo ti wulo fun Oluwa ninu ile Oluwa. You should both jointly serve the Lord in your church. E kon gbodo ma sin Olorun pe mo lo sinu ile ijosin mo tu pada wa lasan. You should both be soul winners. E gbodo ijojo je ajere okan. You should identify their ministry and get them involved. O gbodo se awari a nibo ni awon omo yo ti wulo kini ebun won ki o si fi won si ise nipa ni ojuse ebun oni kaluku won. Number 4 is to help them in attending conferences like this. Ikeni o gbodo ma ran won lowo lati ma pe ni ipa ti pin ninu ipejopo bi iru eyi bayi. Trainings and seminars. Awon eto idanileko ati itoni spiritual growth. Ti yo ran idagbasoke won ninu emi lowo. You should be able to identify this for them. O gbodo se awari ki o si se ayasoto yi fun won. And encourage them to grow in the spirit. Ko si ma gba won niyanju lati ma dagba ninu emi. You also to lead in watching of television programs. O gbodo je adari ninu ohun ti won o ma wo ninu ero mohunmaworan. That are spiritual. Ti o je ti emi. That will help them grow. Ti yo ran won lowo lati dagba. You need to be careful about the program your children and your wife watch on the television. Egbodo ma se, egbodo se isora nipa ohun ti awon omo yin yo ma wo ni ori mo ma woran. Not cartoons alone for the children. Ko se ke ma wo cartoon ti awon omo kekeke ma nwo. Or African magic for the wives. Ito agbelewo fun awon omode. You must also be concerned about messages they can have online. O gbodo je ko di akoka olara o awon oro ati awon ti won ma gba to ma gbo ati ti won ma ka lori ero ayelujara. We have WhatsApp radio online now, and there are other religious programs online that you can watch. Awon eto ti o le mu eniyan dagba soke ninu emi wa ni ori eto aye ero aye lujara ti a le ma wo tabi ti a le ma ka. Your wife and children must be properly guided. Aya re ati omo re o gbodo dari won ni ona to se pataki. Number 6 is that you pray with your wife. Ikefa ni pe o gbodo ma gbadura pelu aya re. The family that prays together stays together. Can I hear you say that? Idile ti o ba n gbadura po ma n duro po. The family that prays together stay together. Idile ti won ba n gbadura po won ma n duro po. It is tragic how many husbands never pray with their wives. O se yin larun pe opolopo awon oko ni won ki n gbadura pelu aya won. The simplest way and most effective. Ona ti o rorun ti o si se to si ye koro. To lead your wife. Lati dari aya re. Is to pray with her. Ona ni lati gbadura pelu re. Put up husband and wife prayer altar. E ma se agbekale pepe adura ati oko ati ti iyawo. Have a convenient time. E ni akoko ti o ro yin lorun. Have a duration. Ẹni wákàtí tí ẹ ó máa lò. And the location here in your home. Àti ibi tí ẹ ó ti máa bá Ọlọ́run sọ̀rọ̀ ní ilé yín. I pray as you do this. Mo gbàdúrà bí a ó ṣe ṣe èyí. Your home will be fruitful and blessed. Ilé yín yóò so èso, a sì ní ìbùkún.
Hallelujah. Hallelujah. I want you to stand on your feet and take this song. Mo fe ki a dide duro lori ese wa ki a ko orin yi. The chorister will help us through. Awon akorin yo ran wa lowo. It's our hymn book. O wa ninu iwe orin wa. Various Oniruru. Oniruru iketala. 13. Oniruru iketala. God give us a Christian home. Olorun fun wa ni idile onigbagbo. Give us a Christian home. Fun wa ni idile onigbagbo. Various hymn 13. Oniruru iketala. Home where the Bible is loved and taught. Ile ti won ti feran oro Olorun ti a ti ko ni ni eko oro Olorun. Home where the master's will is sought. O ile ti ife Olorun ti won ti se awari re. Give us a Christian home, Lord. Fun wa ni ile onigbagbo Oluwa. Oh, Lord.
Amen. Amen. Call the name of Jesus once. Oruko Jesu lekan. And now the Holy Spirit will uphold your home. So for Lord, Jackie and Mimo Chia Koso at Be Dile Miru. Ask the Lord to bless your home. Be a Lord Kyo Pukufunile. To enrich it. Lati Jackie dear Loro. To make it fruitful. Kole maso iso. To make your home fruitful. Kole muki le reso iso. Shall we pray? E Jackie Agba Dura. Father, in the name of Jesus. Olonu. We lift up our homes unto you. We ask that you uphold each home. Let each home be blessed. Let it be fruitful. Let every home be fruitful. Let our home be blessed. Let your will be done on every home. Jackie Ferre, Kyo Shani, Nuile Bobo Lua. Your purpose for each home. Idi Ati Pino Ati Lepa Refu in Lebobo. Let it manifest. Jacko Fiara Olua. Let our wives be righteous. Dari Ayawa Sipa no Dodo. Let our children be full of godliness. Jackie Aya Womo Waku Fui Wabi Olorun. Don't allow Satan to take over our home. Mashba Satani Laye Lati Bakoso Ilewa. Uphold our home, Lord. Be Ilewa Duro Lua. See us through, Lord. Shiadari Wakyo Sitowa. Boa dua wa Jesu Christi Oluwa wa Baba ali oruko Jesu Eja shami e dada Baba ali oruko Jesu Baba ali oruko Jesu Adupe lowo re Olorun wa fun eko iyebiye to jade loni Adupe to je ki ari ara wa Adupe to je ka mo bi ti a ku si Adupe fun awon atunse e te ti bere ninu ile kokan. Adupe bi pe bi ati wa bi a o ni pada be. Loruko Jesu Oluwa gbo ope wa. Oba awon ba Oluwa gba yin wa. Awa fi awon eko na to jade le olowo. Emi tin gbo tin mu lo. A fe je olugbo nikan. Sugbon a fe je oluse oro na. Afẹ ki atunse bere lati ile eni kokan wa e ti o ran jade si gbogbo orilede Nigeria ati si gbogbo agbaye loruko Jesu Oluwa jo ri be loruko Jesu Oluwa jo ri be a fi awa oko okunrin ile olowo ise atunse e to nitumo ninu aye wa Oluwa se Loruko Jesu Oluwa se a gbogbo awon aya wa awon obirin wa le olowo Loruko Jesu Oluwa dawole won baba dawole won gbogbo awon omo atokunrin atobirin o dowo re emi tin lepa ife Kristi Loruko Jesu je ko wonu won idile kokan nibi ti a ku si Loruko Jesu Oluwa se atunse baba Oluwa se ase pe emi tin feran aya re tokan tokan Loruko Jesu je ko wonu wa awon obirin wa emi tin teri ba foko Loruko Jesu je ko wonu won Oluwa se be abi ko ati ranse re e ti e lo fu wa Loso ile olowo baba dawo re le won orisun bi toro na ti jade loruko Jesu Oluwa ma je o gbe orisun na Oluwa sodo tun
Oluwa se be. Akoso orilede patapata Oluwa gba. Gbogbo mi ti alafo ti wa. Bi olori emi mo oye gba koso. Baba je ko da. Aruba ko ti gbo. Aruba ko ti gba. Ogo nla ni foruko re. Tori Jesu Kristi Oluwa wa. Let's put our hands together for Lord Jesus Christ. You are blessing Jesus' name. Tell yourself, I'm blessing Jesus' name. Ask your neighbor, are you alive in Christ Jesus? Neighbor, are you alive in Christ Jesus? Ask your neighbor like that. Bere lowo eni to wa legbe odo re so wa ninu Jesu Kristi bi. So so pe ask person beside you, are you in Christ? Put your hands together for Lord Jesus Christ. In few minutes, we want to entertain some questions. Please, if you have questions that you want to ask. If you have ask, one question or the other, you can raise up your hand and come out. Question and answer. Based on what you've heard. Oh yeah, if you have any bearing, Lori on gbogbo ti ati gbo. Oh yeah, oh yeah, oh yeah. Am I just wasting time? Am I bo? Any kind of bo? Niwaju? Just come out. Uh-huh. Oh yeah, oh yeah, oh yeah. Question and answer. Time. Praise the Lord. Hallelujah. Ibere mi o lo bayi baba ngba ton soro lekan won ni if o fe take position Adam but according to the Bible nkan temi o sab ni pe Adam o ni much time lati spend pelu if ohun lo fa ti Satan fi right lati deceive baby ki wo ba mi explain that because be mi ti understand that